pípẹ́ tí mo pẹ́ ń ta mo rí ìrírí tó pọ̀ díẹ̀. Lára ìrírí tí mo rí ni pé gbogbo àwọn ibi tí wọ́n ti gbàyàn mọ́ra tó kóra mára ìdàgbàsókè máa ń wà ńbẹ̀. Tí wọ́n máa ṣe kìíta, tí wọ́n máa dìtẹ̀ ara wọn, tí wọ́n máa kógun jẹ ara wọn, ìlọsọ́dún máa ń wà ńbẹ̀. Níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ojú òpó yìí, ojú òpó Kelede ọmọ Perry. Èyí tí ẹ tún láǹfààní tí ẹ tún gbọ́ yìí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Gbàlẹ́fà. Ilẹ̀ Gbàlẹ́fà, ilẹ̀ wo ni àwọn ilẹ̀ tá à ń pè ní ilẹ̀ Gbàlẹ́fà? Ilẹ̀ Gbàlẹ́fà jẹ́ àwọn ilẹ̀ tí ó wà ní apá Adó-odò Ọ̀tà sí Àtàn, tí àwọn kábíyèsí àwọn orí adé bàbá wa tó wá tẹ́ jẹ́ ti ilẹ̀ Ẹ̀gbá, àwọn aláké ilẹ̀ Ẹ̀gbá, kábíyèsí Olówu, kábíyèsí Ọ̀ṣìlẹ̀, kábíyèsí Àgùrá, kódà tó fi mọ́ bàbá wa tí wọ́n jẹ́ Olúbàrà, tí gbogbo wọn tí wọ́n ní àwọn baálẹ̀ ń bẹ. Ilẹ̀ yìí kì í ṣe ilẹ̀ Àwórì. Ilẹ̀ Gbàlẹ́fà kì í ṣe ilẹ̀ Àwórì. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé Gbàlẹ́fà ni wọ́n ń pe ilẹ̀ náà, torí pé àwọn bàbá wa extension àwọn bàbá wa ní extension àwọn kábíyèsí tó wà ní Abẹ́òkúta. Òun ni tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Àwórì gan tá à ń sọ yìí, gbogbo apátápátá náà ló yẹ kó yẹ wípé kábíyèsí tí wọ́n jẹ́ ọlọ́tà àti gbogbo ilẹ̀ Ọ̀tà, àwọn náà abẹ́ kábíyèsí aláké tilẹ̀ Ẹ̀gbá ni àwọn náà wà. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn ajagun gbalẹ̀ wọ́n máa lọ dà wọ́n láàmú ní àwọn ilẹ̀ tí ó jẹ́ ilẹ̀ Gbàlẹ́fà, tí wọ́n kì í jẹ́ kí àwọn baálẹ̀ tí àwọn kábíyèsí aláké tilẹ̀ Ẹ̀gbá, àwọn Olówu, àwọn Ọ̀ṣìlẹ̀, àwọn Àgùrá tó fi mọ́ kábíyèsí Olúbàrà tìlú Ìbàrà, tí wọ́n á máa lọ dà wọ́n láàmú, tó jẹ́ wípé àwọn Ọ̀tá máa pé ilẹ̀ àwọn ni, àbí tó jẹ́ pé àwọn Àwórì ẹnu mi àgò tí wọ́n á máa pé ilẹ̀ àwọn ni, tí kì í dẹ̀ ṣe ilẹ̀ Àwórì, tó sì jẹ́ pé gbogbo wọn náà pátápátá ló mọ̀. Àmọ́ ìfitónilétí tàbí ohun tá a fẹ́ ká mọ̀ ni wípé ó tún ti wá ṣẹlẹ̀ débi pé láti ibi ọdún méjì sẹ́yìn ni àwọn ajagun gbalẹ̀ tí àwọn èèyàn sì ń pé kábíyèsí ọlọ́tà àti ilẹ̀ Ọ̀tà náà pa àwọn náà mọ̀ nípa ẹ̀, tí wọ́n ti lé àwọn kan kúrò lórí ilẹ̀ wọn tó jẹ́ ilẹ̀ Gbàlẹ́fà, tí ó ṣe ti àwọn bàbá wa, àwọn kábíyèsí tí ó wà ní ilẹ̀ Ẹ̀gbá nílùú Abẹ́òkúta. Ìlú náà òun náà ni wọ́n ń pè ní Sari. Sari nìkan wá kọ́ ọ, bẹ́ẹ̀ ló kún àwọn míì gan náà. Sari Masagun òun náà ni àpèjà abúlé náà. Abúlé Sari Masagun tá à ń sọ yìí kì í ṣe ilẹ̀ Àwórì rárá, Gbàlẹ́fà ni. Àmọ́ ẹ jẹ́ á tẹ́tí ká gbọ́ nǹkan tí bàbá wa kábíyèsí Olówu ti ìlú Òwu tí wọ́n fẹ́ sọ, tàbí ohun tí wọ́n sọ nígbà tí wọ́n lọ ṣe ìpàdé kan. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Bákan náà ládẹ̀ tún rọ àwọn ọba wa pé ẹ bá wa jí gìrì sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Gbàlẹ́fà yìí. Gbogbo àwọn èèyàn pátápátá ló jẹ́ wípé ìlà ìlú ọkàn ni wọ́n fi ń gbé, tí gbogbo àwọn Àwórì tí wọ́n ti lé kúrò ní orí ilẹ̀ yìí, tí ẹ̀yin bàbá wa, ẹ̀yin kábíyèsí tí ẹ sì fi wọ́n jẹ, tẹ́ fún wọn ní ìwé ẹ̀rí, tí ó sì jẹ́ wípé àwọn náà ń gbìyànjú láti dé ọ̀dọ̀ yín náà, ṣùgbọ́n tó ń jẹ́ wípé kò tí ì rí ìyanjú. Ẹ bá wa wá ìyanjú sí i ní kọmọkùbó. Ṣé ẹ gbàgbé pé ìkan náà ṣẹlẹ̀ láìpẹ́ yìí tá a mú wá lójú òpó yìí náà? Ó yá, ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ, ẹ gbọ́ ohun tí kábíyèsí sọ. Ṣùgbọ́n bákan náà là ń pe gbogbo ẹ̀yin orí adé pátápátá, kábíyèsí Olówu tìlú Òwu, Ọ̀ṣìlẹ̀, bàbá wa aláké tilẹ̀ Ẹ̀gbá, Olúbàrà tìlú Ìbàrà, gbogbo yín ẹ jí gìrì kí ẹ tètè gba ilẹ̀ Gbàlẹ́fà kúrò padà lọ́wọ́ àwọn Àwórì tí wọ́n ń fi agídí lé àwọn ọmọ Gbàlẹ́fà, tí wọ́n ń lé wọn kúrò ní orí ilẹ̀ tó jẹ́ ti àwọn bàbá wọn, torí pé àwọn ọba tó wà ní Abẹ́òkúta, àwọn náà gan ni wọ́n lẹ́tọ̀ọ́ láti fi baálẹ̀ jẹ sí orí àwọn ilẹ̀ náà, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Ẹgbọ́n ohun tí kábíyèsí Olówu tìlú Òwu. Tí wọ́n máa kógun jẹ ara wọn, ìlọsọ́dún máa ń wà ńbẹ̀. Àwa tá a wà níbí, lágbà tí mo ti dé Abẹ́òkúta, mo ti padà sí láti Abẹ́òkúta ní August ọdún tó kọjá, mo ti ń gbómi ṣíṣe wàhálà, wàhálà àwọn Àwórì ni o, wàhálà àwọn Yewa ni o, wàhálà àwọn akílódé ọlọ́tà ló ń dára láàmú o, olóró àwọn ajagbalẹ̀ wá o,
ẹnìkan níye wá ní ó kí ló dé sáré tó wá sáré níbẹ̀ sáré ẹ̀ǹdẹ̀ ta ló wà lọ́dọ̀ mi lánàá ní ọjọ́ mọ́ndé nù yín àwọn tán wà yìí tó dó yẹn sáré wọn ti wá níjọ́ mọ́ndé ni wọ́n wá sí Abẹ́òkúta tán á fi ẹjọ́ àwọn Àwórì Ajagunbalẹ̀ tí wọ́n lé wọn jáde nínú wọn láti on the 23rd nkóòtù ni o nkóòtù ni o láti 23rd of March níjọ́ tá a máa wẹ̀ tó kọjá àbí àwọn Àwórì ni o àwọn kan ni o.